Elédùmarè àtẹrẹrẹ kárí ayé àṣàkálẹ̀ bí omi òkun ayé ògbọ́rùn ògbà ó wá finú ọmọ ènìyàn ṣe bùgbé èmi labẹ̀ ní àkéwì táyé ń wí o ta ní sọjọ́ bí lóní o Àdùfẹ́ Adérónkẹ́ ọmọ Adédìgbà aya ọjà ọmọ ní sọjọ́ bí lóní àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ lọ sí ìmọ̀ṣẹ́ onídẹ̀ẹ́ni àgbègbè òrógbà yájọ gbó kàkà òbí àbíkú dànù lọ́rọ̀ rẹ̀ òjòjò oníṣòwò kọ́mọ̀lé náà yà kòkòkò làrọ̀ tá ń lé ẹrù tábí amó kí n tú ayé onígbé ká ọmọ lé lọ́lé Elédùmarè ọba ọmọ bẹ ìrùn ọbẹ níbẹ̀ sùn àtẹ́lẹsẹ̀ á sì mọ bẹ́ẹ̀ náwó Àdùfẹ́ Adérónkẹ́ mọ́ gbọ́ ọmọ Adégbìgbà mọ́ gbóhùn lẹ́nu mi èmi labẹ̀ ní àkéwì táyé ń wí ọ̀ọ́ni tètè kú torí mo ti rójú ọ̀la lójú rẹ̀ gangan ọ̀ọ́ni ṣe tì ọ̀ọ́ni ṣe tẹ́ olóríire olóríire onínúure oníwàre bọ́ tí ń ṣe fàgbà lọ́ ń ṣe fọmọdé ọ̀wárí bọ́ tí ń ṣe ni ọmọ ṣe lọ ìyá mi Àdùfẹ́ mọ́ gbọ́ ọ̀nà gbogbo tó ń gbà rówó Elédùmarè oníjọ́dí lọ́lé Elédùmarè ọba ọmọ bẹ ìran ọbẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ á sì mọ bẹ́ẹ̀ náwó ògbólé ni kò gbó kọ́ ọmọ gbòbí ẹni kọ́lé àmọ́ kú ibi pìtìpìtì là á balẹ̀ ògbó ọ̀nà ni mo ní kó gbó Adérónkẹ́ kọ́ ọmọ gbòbí ẹni yẹ̀nà àmọ́ kú ibi pìtìpìtì là á balẹ̀ Àdùfẹ́ mọ̀ gbóhùn lẹ́nu mi ògbó ọjà ni mo ní kó gbó ẹni dájà àmọ́ kú ibi pìtìpìtì là á bọjà òjòjò oníṣòwò kọ́mọ̀lé náà jà kòkòkò làrọ̀ tán lé Ẹ̀gbá ṣánilé gbogbo ẹ̀yàn ọmọ ẹgbẹ́ ẹ mọ̀ bọ̀ lọ́dọ̀ mi nítorí Àdùfẹ́ Adérónkẹ́ ọmọ Adédìgbà ẹ mọ̀ bọ̀ lọ́dọ̀ mi ẹ̀gbọ́n mòrò lọ́tà olùgbọ́njọ́ bí ọmọ àṣẹ tí mú mi kíkan ẹ̀yin lọ́mọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé ẹ̀yin lọ́mọ àrídògo lójú ogun ìran bàbá yín àmọ́ ròyìn ogun bàràfà gbẹ̀ Ẹ̀gbá tí ń fọ́ ọ̀làjà àwọn afọ́gùjà ẹ̀gbámúdé mo kẹ́yìn oró kí n tó ṣe tégó àkọ́kọ́ tí mo ní wo mòrò nílé bàbá tó bí ọlọ́mọ bàbá yín ní gúnyán lẹ́bẹ́ ó ní ṣe kókó ẹran gọ́gọ́gọ́ ó ní gbẹ́kẹ̀ngbẹ̀mú kan ní ṣóńgbó àwo mòdégbó àwo bàbá yín ní dojúbòlẹ̀ níbẹ̀ mo dojúbòlẹ̀ bàbá yín mú yán jẹ ìgbà tó wà dé lẹ́ẹ̀kejì ọ̀tọ̀ọ̀tọ̀ tí mo tún ní wo mòrò nígbà àwo bàbá yín ní gúnyán lẹ́bẹ́ ó ní ṣe kókó ẹran gọ́gọ́gọ́ ó ní gbẹ́kẹ̀ngbẹ̀mú kan ní ṣóńgbó àwo mòdégbó àwo bàbá yín tún ní dojúbòlẹ̀ níbẹ̀ mo dojúbòlẹ̀ bàbá yín mú yán jẹ ìgbà tó wà dé lẹ́ẹ̀kẹta tó ní wo mòrò nígbà àwo mo wá ní kí ló dé wọ́n ní o mọ̀ pé náà